Ọlọ́run ìjìnlẹ̀ á gbé ọ̀gá a yìn ọ́ nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dúpẹ́ fún àánú tá a rí gbà lọ́dọ̀ rẹ. A dúpẹ́ fún ojú rere rẹ. A dúpẹ́ fún ìfẹ́ ayọ̀ tí ìwọ Ọlọ́run fi dá wa lọ́lá. A dúpẹ́ fún ààbò àti ìpamọ́. A dúpẹ́ fún ojú rere rẹ. A dúpẹ́ fún àánú tá a rí gbà ní gbogbo ìgbà. A dúpẹ́ fún ọ̀gànjọ́ òru tí ìwọ ọ̀run pa wá mọ́ tó jẹ́ kojú wa orí ibi. A dúpẹ́ fún àánú rẹ tá a rí gbà. A dúpẹ́ fún ààbò àti ìpamọ́ rẹ lórí ayé wa. A gbé ọ̀gá fún òtítọ́ rẹ, fún òdodo rẹ, fún ààbò rẹ àti ìpamọ́. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run ìṣẹ̀dá, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ torí pé a sorun ayọ̀, ó tún mú wa jí sí ìmọ́lẹ̀ alààyè. A ò tiẹ̀ mọ rírìn àjò tá a rìn, ṣùgbọ́n nítorí àánú rẹ ṣe wá, ìwọ Ọlọ́run mú wa lọ, ó tún dá wa padà ní àlàáfíà. Ó jẹ́ ká mọ ibi, ó jẹ́ ká tójú oorun dójú kó bẹ́ẹ̀ la ò ti pà ládé ipò àìsàn. Ó jẹ́ kí igbe oró igbe orò kó ta lọ́ọ̀dẹ̀ wa ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ó jẹ́ kán sọ pé mo rí lánàá kó tó sùn. Ó jẹ́ káwọn ènìyàn máa sọ pé àìsọ̀rọ̀ lánàá a gbé ọ̀gá. Ọlọ́run ìjìnlẹ̀ wa, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé ó jẹ́ kí àlá wa kó yọrí sí ibi. A dúpẹ́ torí pé ó jẹ́ kí oorun wa kó yọrí sí ikú. A dúpẹ́ ó jẹ́ kí ibùsùn wa kó di ibojì mọ́ wa lára. A yìn ọ́, orúkọ Jésù tẹ́wọ́ gba ìyìn wa. Ayérayé, a dúpẹ́ fún ìrìn sókè ìrìn sódò wa tó jẹ́ kó bí ọmọ aráyé nú. A dúpẹ́ fún ààbò rẹ, ìpamọ́ rẹ lórí ayé wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run ìjìnlẹ̀, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún òtítọ́ rẹ, Ọlọ́run gba ìyìn wa. A dúpẹ́ nítorí pé o ò fi ìgbà kan fi wá sílẹ̀, bẹ́ẹ̀ ló fi ìgbà kankan dé àìmọ̀ṣe sí wa. A yìn ọ́ fún ìdí èyí, Ọlọ́run gba ọpẹ́ wa. O ṣé wọ Ọlọ́run òtítọ́, ọba tó fẹ́ wa ju bá a ti fẹ́ ara wa lọ. Olùmọ̀ràn tó mọ̀ wá ju bá a ti mọ ara wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run àánú gba ọpẹ́ gba ìyìn wa. Ẹ ṣé nítorí àánú yín pọ̀ sí wa. Ayérayé lónìí àtọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì. Gbogbo bí pátápátá tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, Ọlọ́run dáríjì wa. Bá a ti ń lọ lónìí, ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa. Torí a ò lè dá nìkan rìnrìn àjò ayé wa. Ẹ̀mí mímọ́ rẹ lórúkọ Jésù jẹ́ ó jẹ́ olùtọ̀nà wa lónìí. Ọlọ́run jàre lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ rẹ jẹ́ kó máa bá wa lọ níbi gbogbo tá a bá dé. Orúkọ Jésù kó ṣamọ̀nà wa. Gbọ́ igbe wa, gbọ́ ẹ̀bẹ̀ wa, àdúrà wa òní, Ọlọ́run gbọ́ ohùn wa. Bó ti gbóhùn Jábésì, ayérayé gbọ́ tiwa o. Jẹ́ ká rí tiwa ṣe. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. À ń tẹ̀síwájú òní lọ́jọ́ 12 àdúrà tá à ń gbà yìí. Nínú ìwé Kíróníkà kínní orí 4 ẹsẹ̀ 9 sí 10, Bíbélì sọ wípé ó ní Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá bùkún mi nítòótọ́ kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì gbọ́ ohun tí ó sọ. Ohun tá a fẹ́ fi gbàdúrà lónìí ni pé Olúwa ní gbogbo ọdún 2022, Ọlọ́run jàre má jẹ́ n rí ibi. Olúwa lé ibi jìnnà sí mi lọ́dún 2022. Kókó àdúrà wa nìyẹn. Olúwa lé ibi jìnnà sí mi. Olúwa lé ìdààmú jìnnà sí mi lọ́dún 2022. Wàá máa ṣàmì àdúrà yẹn. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àjíǹde a bẹ̀ ọ́ lónìí bí Jábésì ṣe bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ. Orúkọ Jésù, àwa náà wá lónìí. A fẹ́ kí ìwọ ọ̀run lórúkọ Jésù, a fẹ́ kó lé ibi jìnnà sí wa. Olúwa lé jìnnà. Orúkọ Jésù, gbogbo ohun tó ń jẹ́ ibi, tó ń jẹ́ ìkorò, tó ń jẹ́ àdánù, tó ń jẹ́ wàhálà, tó ń jẹ́ ìpọ́njú, Olúwa lé jìnnà. Gbogbo ohun tá à ń pè ní ibi tó lè máa jẹ́ ibi lórúkọ Jésù, Olúwa lé jìnnà sí ilé wa. Olúwa lé jìnnà sọ́dẹ̀dẹ̀ wa. Olúwa lé jìnnà sáwọn ọmọ wa. Olúwa lé jìnnà sí ọkọ, sáya, sẹ́bí, sí ìyá, sẹ́gbọ́n, sábúrò, sí bàbá, sọ́kọ, ọmọ ìyá, aya ọmọ ìyá, ọmọ ìyá. Olúwa lé jìnnà sí wa. Gbogbo ohun tí ènìyàn lè máa wò tí wọ́n ń pè ní ibi, Olúwa bá wa lé jìnnà. Orúkọ Jésù, gbogbo ibi, gbogbo àdánù, gbogbo orí burúkú, gbogbo ọ̀fọ̀, gbogbo ẹkún, gbogbo ìkáwọ́ lórí Jésù mọ́lẹ̀, gbogbo àìríṣe, àìríná, àìrílò, gbogbo ìdààmú, gbogbo ogun, gbogbo ìpọ́njú, Olúwa lé jìnnà. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ lé jìnnà. Ọlọ́run àgbáyé a gbàdúrà lónìí bí Jábésì ṣe ké pè ọ́. Orúkọ Jésù, lọ́dún 2022 yìí ìdààmú má jẹ́ ó dìde sí wa. Ẹkún má jẹ́ ó dìde
dìde sí wa, ìpọ́njú Jésù má jẹ́ ó dìde sí wa. Ọlọ́run a bẹ̀ ọ́ ní ọdún 2022 yìí, ẹni tí èṣù ti ta lọ́fà lórúkọ Jésù, Ọlọ́run má jẹ́ ó bá wa dòwò pọ̀. Orúkọ Jésù, ẹni tí èṣù ti parí iṣẹ́ ayé rẹ̀, Olúwa má jẹ́ ó bá wa dòwò pọ̀. Ọlọ́run lọ́dún 2022 yìí lórúkọ Jésù, a bẹ̀ ọ́ nípa àánú rẹ, orí wa má jẹ́ ó burú. Orúkọ Jésù, Ọlọ́run a bẹ̀ ọ́ lọ́dún 2022 ìṣẹ̀dá wa má jẹ́ ó gbàbọ̀dẹ̀. Orúkọ Jésù lọ́dún 2022 yìí, Olúwa bẹ̀ ọ́ lórúkọ Jésù, orí wa má jẹ́ ó burú, ìṣẹ̀dá wa má jẹ́ ó gbàbọ̀dẹ̀. Ọmọ aráyé má jẹ́ ó fi bí, má jẹ́ ó fi lọ ìṣẹ̀dá wa. Ọmọ aráyé má jẹ́ ó fi ìpọ́njú lọ ìṣẹ̀dá wa. Ọmọ aráyé má jẹ́ ó fi ìdààmú lọ ìṣẹ̀dá wa. Ọlọ́run àti fi ara wa lé ọ lọ́wọ́ lọ́dún 2022 yìí, Olúwa gbọ́ ohùn wa. Orúkọ Jésù, ayérayé gbọ́ ohùn wa. Níbi ìpamọ́ rẹ ni kò fi wá sí. Orúkọ Jésù, Ọlọ́run pa wá mọ́. Ọlọ́run a bẹ̀ ọ́ lọ́dún 2022 yìí lórúkọ Jésù. Ó kéré ni ó tóbi ni. Ọlọ́run a bẹ̀ ọ́ lórúkọ Jésù. Ìdààmú má jẹ́ ó jẹ́ tiwa. Ọlọ́run lọ́dún 2022 yìí, orúkọ Jésù, ìbọn ayé má jẹ́ ó bà wá. Ọlọ́run a bẹ̀ ọ́, ìbọn ikú má jẹ́ ó bà wá. Ìbọn àìsàn má jẹ́ ó bà wá. Ohun tí à ń pè ní ibi nìyẹn. Gbogbo ohun tí ènìyàn lè máa rò lọ́kàn bí ibi, tí àwa ẹ̀dá lè máa wò bí ibi, tí ìwọ ọ̀run lè máa wò bí ibi. Orúkọ Jésù má jẹ́ ó dìde sí wa. Lọ́dún 2022 yìí má jẹ́ ó dìde sí wa. Ọlọ́run ṣàánú wa, má jẹ́ kó ibi lọ́dún yìí. Orúkọ Jésù, má jẹ́ aràrìn kó ibi. Orúkọ Jésù, ibi má jẹ́ ó dé bá wa nínú ilé. Orúkọ Jésù, ibi má jẹ́ ó bá wa lọ́ọ̀dẹ̀ wa. Orúkọ Jésù, àwa gan má jẹ́ aràrìn kó ibi. Ọlọ́run jàre kó ṣàánú fún wa. Olúwa bẹ̀ ọ́. Orúkọ Jésù, ọfà ibi má jẹ́ ó bà wá. Ọfà ibi má jẹ́ ó bà wá. Ọfà ibi má jẹ́ ó bà wá. A gbàdúrà lọ́dún 2022 má jẹ́ ṣe déédé ìbànújẹ́, má jẹ́ arìn kó ìbànújẹ́, má jẹ́ afẹsẹ̀ wa lọ síbi tí ìbànújẹ́ àti ẹkún wà. Orúkọ Jésù, kó ṣàánú fún wa. Ọ̀nà wa jẹ́ ó wù ọ́ nínú ọdún yìí. Ọ̀nà wa jẹ́ ó gún. Orúkọ Jésù, gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa ni kó fàṣẹ sí o. Lọ́dún 2022 yìí, Olúwa ṣàánú fún wa. Bó ti fàṣẹ sí àdúrà Jábésì, Olúwa fi dáhùn sí ọ̀rọ̀ wa. Ọdún yìí jẹ́ ó san wá. Ọdún yìí jẹ́ ó dára fún wa. Lórí ọmọ jẹ́ ó san wá. Lórí ọkọ jẹ́ ó san wá. Lórí aya jẹ́ ó san wá. Lórí òbí jẹ́ ó san wá. Lórí àwọn olùbátan wa. Lórí àwọn ẹ̀gbọ́n àbúrò wa. Olúwa jẹ́ kọ́dún yìí ó san wá. Ayérayé ṣàánú fún wa. Orúkọ Jésù súre fún wa. Ọkàn wa jẹ́ ó balẹ̀. Ayé wa jẹ́ ó làlùyọ. Ayé wa jẹ́ ó ní ìtumọ̀. Jẹ́ ká rí tiwa ṣe lọ́dún yìí. Orúkọ Jésù, kó pa wá mọ́. Bá a ti ń lọ lọ́jọ́ òní, Ọlọ́run máa bá wa lọ. Orúkọ Jésù, lónìí má jẹ́ àtẹ̀lẹ̀ lójú. Ìdààmú òní má jẹ́ ó ṣàn gangan ilé wa. Ìbànújẹ́ òní Jésù má jẹ́ ó ṣàn gangan ilé wa. Ààbò májẹ̀mú rẹ jẹ́ kó dájú lórí wa. Ràn wá lọ́wọ́, má jẹ́ àṣìjẹ, má jẹ́ àṣìmú, má jẹ́ àṣìná, má jẹ́ àṣìlò. Dáàbò rẹ bò wá, súre fún wa, ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ṣọwọ́ sáwọn ẹlòmíràn. Ògo Ọlọ́run yóò bú jáde nínú ayé wa lórúkọ Jésù. Èmi náà ni olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. God bless you. Amen.